as if I want to do so. I like the talk of my wife. I know who everyone you never will be. You might have to be somebody. And you might not. He's a girl, you know. He's a way to go. And you're going to come in back. You're going to come in back. You're going to come in back. And you're going to come in back. You're going to come in back. To be my wife. To see who no one there. To be in there. You're my son. Gbogbo iṣẹ́ tá a bá sàn ṣe sá bọ́ ọba lè kọ́ èèyàn níṣẹ́ rẹ kan tó dárúbáríkà lọ́dọ̀ onítọ̀hún kò ti ní ládá wáyé ọlọ́run tí ò ní dúró láyéláyé. Ẹlẹ́ẹ̀kẹta wàládùn sọ̀rọ̀ rẹ̀ yẹ́n ni òwò làwù ọmọ rẹ tí ọ̀dá kí àdúrà tó ń ṣe dáadáa ló ń kó òbí. Dájúdájú èèyàn náà ní dúró fi ti ayé olóbi ẹ ká tọ́jú àwọn ọmọ wa ká fi ìmọ̀ràn wọn kí wọn ó dá ọ̀nà tọlọ́hún àti ti anáàmà hàmà kí wọn ó dá mọ̀ lẹ́nìí àdúpẹ́ fọlọ́hún èyí tí mùsùlùmí òde olúọmọ akínsàyà. Èyí tó gbé kalẹ̀ lẹ́yìn fún màmá ọlọ́run ó forí jẹ màmá o yọ ọgbà gbọ́n o ẹrú tá a múlò kẹ́lẹ́ ọlọ́run ó sì wọ́n o kò ní í ṣe wẹ́rẹ́ tá a múlò lẹ́yìn ẹ̀jẹ̀ àjọ ké iná àtúntàgbà ó gbàgbọ́n ló kúrò ìwú àlá o àtàkì àtúnyẹ̀gà ìṣẹ̀lá yẹra fún àdúrà kẹ iná àjọ iná òfin lẹ́yìn àtọ̀kọ́ dẹ̀. Laylatul Qadr khayrun min alf shahr tanazzalu al malaikatu war ruhu fiha bi idni rabbihim min kull amr salamun hiya hatta matla' al fajr. Bismillahir Rahmanir Rahim qul huwallahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad hatta hiyatu lillah azzaqiyatu lillah الطيبات صلوات لله السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين آمين. لن يلي تريد خطرة تني يسيرو خطرة تنكين بوجيما انت يتوني لتنفسي lónìí ó pọ̀ púpọ̀ pàápàá jùlọ èyí tá a fẹ́ sínú mọ́sálásí náà a fẹ́ fa mọ́sálásí àwọn tí ó máa gbé lọ́wọ́ bá a ti wá tọrọ fún màmá àfi ọlọ́run ó gbọ́ àwọn ọmọ màmá látòrí mùsùlùmí bí ó fi báyìí gbogbo ọmọ tí ó pẹ́ jáde lára màmá ọlọ́run kò sí wọn lálù kankan ọlọ́run má fẹ́ nìkan ṣe irú ẹ nìkan. Ọlọ́run má fẹ́ nìkan ṣe irú ẹ nìkan ọlọ́run jẹ́ kí gbogbo owó níláárí ọlọ́run jẹ́ gbogbo owó níláárí ọlọ́run níbi wa Muhammad lẹ́yìn náà pàṣẹwà wà ń bí náà a ní gbogbo wọn bíra wọn léèrè ṣé gbogbo adára wa inú mọ́sálásí náà la máa ń kíjí mà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọba ń kíjí mà tẹ́lẹ̀ náà wọ́n rí òkè kiri. Ọlọ́run ní ọ o, kó yẹ ọ àbí òde ọ, ọ̀pọ̀ yẹ lọ́wọ́ yín lẹ̀. Orí mo wò ó pé àwọn akọ mọ́sálásí ni àpẹẹrẹ tí ó fi lẹ́ni tí èyí fi jí mà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mà. Òdìgbò ó jókòó ní ìlókò kọ́ nàṣẹ, àyè sì nàṣẹ ẹ̀ṣọ́ lọ́hùn. Àyè nàṣẹ ẹ̀ṣọ́ lọ́hùn. Wọ́n bá wà nù ọ̀gá bá wọ́n bá yẹ ká ṣàmọ́lá ńlá wà wọ́n àti wọ́n.
Oh, my goodness.